ra ẹ jìnnà sí zina o Ànábì ní ròyìn bẹ́ẹ̀ fún wa o. sallallahu alayhi wa sallam. Ànábì ní fa inna fi'i ọ̀rí gbọ́ àríbá kìsọ́ọ́lín inna fi'i àríbá kìsọ́ọ́lín. Ànábì ní aburú mẹ́rin àgbákò mẹ́rin ní bẹ́lá bẹ́ẹ̀ zina. ajagunla. Àkọ́kọ́ ni pé yudhibul bahaa bí yẹn bá yá yìí tẹ́lẹ̀ tó bá jó zina Ọlọ́run zina wọn Ọlọ́run fi mú ẹwà rẹ̀ lọ kò ní fáyìn mọ́. Ẹwà wọn zina bí yẹn ti fáyìn mọ́ ni gbogbo ọgbọ́n wọn máa dá gbogbo ọgbọ́n ni wọn máa dá wọn sì ní lọkùnrin òní yá ìgbẹ̀yìn ayé rẹ ni gbogbo ọgbọ́n ni ẹ̀rọ ìgbà pé ọ̀tán rẹ̀ bọ́dì yìí ti bàjẹ́ ọ̀tán rẹ̀ eléyìí ti lọ Ọlọ́run ní zina nù bí tí máa sọ ní dànù yóò wá gbó lójijì. la ilaha illallah. ẹwà ojú tá a fi rí yàn pé ẹni rẹ ló dé yìí ẹ̀rí ẹ̀ sì fẹ́ lè họ pé ìnàkí lélẹ́yìí ni. tijaratu as-saqawatu wal-bawaru. àbọ̀sọ́ fi ló wí bẹ́ẹ̀. tijaratu. ẹ̀rí kí yàn fi zina sí òwò ṣíṣe máa wá dá mọ́jà zina. tijaratu. ọwọ́ ọ̀gá iléèwé ọ̀hán ní bọ́ọ̀mù ọ̀bá tí fẹ̀yìn lélẹ̀ fún ọ kò tí ì paasi ọ sọ̀fọ̀ gbẹ̀yìn ayé rẹ̀. tijaratu. olówó ọmọ fẹ́ lọ iléèwé ni ọ̀hán ní ẹ̀ràn lọ́wọ́ school fees lòún fẹ́ san ọ̀hán ní kó tó lè fún olówó àfikún ọ̀fọ̀ yẹn lélẹ̀ ó lè jẹ́ wọn mọ́ o. tijaratu as-saqawatu wal-bawaru. àbá àmúmínì ajagunla. fún ọ̀gá lẹ́nu sẹ́ ọ̀hán ní ọmọ àfi ọmọ ìwà bá fi kíni rọ́ máa dùn sọ́mọ àfikún ọmọ gbà fún ọ torí pé ẹgbẹ́ àti iléeṣẹ́ èló lẹ́ ń san fún wọn 20,000 yọ gbà yálà yà rẹ̀. tijaratu. àwọn gbà ti tíṣà léwé lásán wọn ní máa san 15,000 18,000 yé ọwọ́ ní àfikún tún máa bá àfẹ́yìn rẹ̀ lélẹ̀ owó párùnù irú èyẹ tó bá ti ṣe bẹ́ẹ̀ ìdá oró gbẹ̀yìn ayé. tijaratu as-saqawatu wal-bawaru. ṣàkọ́wà abáàmọ́mìnì ṣàkọ́wọ́tù. as-saqawatu. tó bá dá láàárọ̀ kò ní dá lálẹ́ fún ṣìnà. as-saqawatu. tó bá rọrùn láàárọ̀ kò ní rọrùn lálẹ́ o. as-saqawatu. tó bá ń rí dùnú láàárọ̀ ọmọ ọ̀tá rẹ ni o abáàmọ́mìnì. ẹni wọ́n fẹ́ràn àmójútó ìmọ̀ lọ́lọ́ ìbáraẹ̀ ọkọ̀ jáde lálẹ́ òun sì náà ní máa ń múra báwọn ọ̀ ń tan rẹ̀ káànà lè wà fámi ní àlìbẹ́tì kàfà lámì ẹ̀sán òkè wọ́n tó ń jin ọmọ ọlọ́mọ tó ń jin tó ń gbádùn rẹ̀ wọ́n jin tiẹ̀ náà. as-saqawatu. ọlọ́run tún wá sànù obìnrin wàá pọ̀ ní ọmọ rẹ̀ àfà ó jin lójú ẹ̀ wọ́n tún jin lẹ́yìn rẹ̀. tijaratu as-saqawatu wal-bawaru. àbá àmúmírì azina yudhibu al-bahaa fil wajhi anabi ló wí bẹ́ẹ̀ fẹ́ yorùbá anabi ni. sallallahu alayhi wa sallam. ìyá bá tó zina ọlọ́run gba ẹwà kún wa lójú rẹ̀ kò ní fáyìn mọ́ kò ní dùn rí mọ́ kò ní dùn rí àkọ́kọ́ nu wáyẹ̀ kì í tọ́wò rízíkọ̀ ọ̀nà gbàrí rẹ̀ ó tún wá dí. la ilaha illallah. gbogbo obìnrin tó bá ti fèsì náà kúnṣẹ́ rẹ̀ tí ń yálè àbí ń dọ́kọ àbọ̀kùnrin tó ṣiṣẹ́ ọ̀wá lọ ojúṣòwò ọwọ́ rẹ̀ jíṣòwò ọwọ́ fèsì náà kún yẹ̀kìtọ́ wò rìzìk ọlọ́run ó ní kìzì náà kó dí ọ̀nà àrísìkí rẹ̀ iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ tó fi ń gba 1,000 tó ń gba mílíọ̀n ó ṣe onírì kankan bọ́jà. tijaratu as-saqawatu wal-bawaru. ẹlẹ́kẹ̀ẹ́ta nínú àgbákò tí máa ń sìn náà òun ni yusritu rahman yìí máa ń mú ọlọ́run ọba bínú ni yìí máa bí ọlọ́run ọba nú ní ọlọ́run ò dùn sí ọ ó ń sìn náà ẹlẹ́kẹ̀ẹ́ ni wàyúsà bíbù ọgbọ́ alikoluda finari bí ẹ bá wájú ó sì ná àgbákò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé yúsà bíbù alikoluda finari okùnfà kan lọ́jọ́ tíyàn máa fi bẹ́nu náà lọ gbére. lẹ́yìn gbogbo ìdáka yìí fáyìn láyé ọlọ́run ó bínú jọ gbogbo ẹ̀ tún gbádùn ayé torí dídá ẹ̀yọ̀ kan ṣoṣo. La ilaha illallah. awakibu al-khasawatu wal-hathamu. ìgbádùn tó gbádùn. awakibu. tó wá ń fọ èdè tí ò sínú ayé. awakibu. tó fèdè torí bó ti rà dà tó gbádùn táwọn awakibu àti bọ̀tán gbádùn rẹ̀. al-khasawatu. òfò ni o. wal-hathamu. ẹsẹ̀ ni o ẹsẹ̀ ti jòkó di ọ o kí ló fi parẹ́ wájú ọlọ́run
La ilaha illallah. àfa Abdul Mu'min Ajakumullah. anabi sọ̀rọ̀ kan ó sì pa mí lẹ́kùn Sallallahu alayhi wa sallam. anabi ní la tazalu ummati bi khairin anabi ní àwọn ọjọ́ mi wọn ò ní yẹ̀ wọn ní gbò orí Ọlọ́run máa jẹ́ tiwọn àánú Ọlọ́run máa jẹ́ tiwọn máa lámú yẹ́fùsù fíhìm wàládù zina lópin ìgbà tọ́mọ zina ọba ti pọ̀ láàrin wọn. La ilaha illallah. tí o bá ti kárí lé ọmọ zina kí náà ń gbé ọmọ zina ọmọ tẹ ẹ bí láì so igi rẹ̀ tẹ ẹ bá tí ọba ti kúnlé tí o ti kún oko àánú Ọlọ́run máa bẹ pẹ̀lú yín ìkẹ́ Ọlọ́run máa bẹ pẹ̀lú yín ẹ máa sọdá kejì rẹ̀. àní fọyìṣà fàṣà fíhìm tọ́mọ zina bá ti kúnlé kún oko abọ́ ọ̀gbọ́ fàyúṣàkù ayahumahumallahù azawajalla bíi ẹ̀kọ́ díẹ̀ ló kù fún yín tí ìyá Ọlọ́run fi kárí oko jọ́ kárí lé. Allah. ẹ̀yin ọ̀dọ́ ẹ dákun ẹ máa so yìgì. àwọn ọ̀dọ́ ẹ gbìyànjú kò lè mo ti sọ àwọn òbí ẹ sì má jà dáràn Ọlọ́run ó bí wa mo ti sọ́ọ̀rì ọmọ ti mọ́kọ wálé ó ti yọjú wọn tún lọ́dún 3 5 òbí ló dáràn rẹ̀ ẹ̀tọ́ bàbá ní pé o ti mú ọ̀sọ́ fẹ́fẹ́ ìfẹ́ ṣe ti gbà ó ti yanjú sọ fún bàbá rẹ àti màmá rẹ ńlẹ́ lọ́la lọ́tún bá títọ́ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ẹ wá sàdáàkì rẹ̀ kọ́ máa tẹ̀lé ọ lọ. sàdáàkì ẹ sàdúà dọ́gba kò lè gbogbo ntọ́ parí ìgbéyàwó èlò ni owó tó ná ní 7 àbíkílẹ̀ máa ń lọ item 7 tó máa ń lọ dèédé owó tó náà dèédé owó náà ó tó sọ ìyàwó rẹ di àlàálí fún ọ kọ́dà pọ̀ báṣẹ̀ wá tún wá ní máa gbọ́ bí sí ìlànà ọ̀run tó bá wá ní pé ha bàbá yìí wá ní owó sàdáàkì báyìí wo àtìyàwó rẹ jọ gbóra yín yín máa fún ọ nígbà báyìí pẹ̀lú ògùn Ọlọ́run insha Allah tí wọ́n so yìgì wa ó sì ní mo ti gbọ́ ẹ so yìgì kọ́ máa lọ lókù. Allahu akbar. ó dé olóríire báwọn ó bí ọmọ àlùbáríkà báwọn ó bí ọmọ àdùnnú báwọn ó bí ọmọ halal yàtọ̀ sí ọmọ haram so lé ní òun lẹ́gbọ́ yìí so lé ní gbogbo ọ̀tá bá máa wá gbà lápapọ̀ ẹ padà máa wá gbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀ sì gbá mọ́ kí la gbà láyé tí ò ní tán. Allah. bá a mú mi nì bá a níbi tí yìí nù àníbi níbi ọba ti kárí ilé kárí oko àná ọlọ́wọ́n máa bẹ̀ bó bá ti wá kárí ilé kárí oko àfi kẹ́ ẹ múra díẹ̀ ló kù ìyá tí ń jẹ kó wà nù. La ilaha illallah. kówó fi èsìrà rẹ̀ sínú ti wá kò lẹ́ẹ̀kan lọ́dún ó ti wá dọ̀sẹ̀ ọ̀sẹ̀ ọmọ mi nítorí pé ń sọjọ́ òbí ọkùnrin ó wá gbé lọ ilé aṣẹ́wó yóò gbé lọ àwọn ilé ìjáde ọkùnrin yóò wọ̀wọ̀ kú wọ̀ yóò ṣe gbogbo ẹ̀ wọ́n jọ ṣèṣekúṣe nítorí pé ọsọjọ́ òbí tọ́jú ọkù rẹ̀ súnmọ́ ó sì gbà ó sì fara lẹ̀. àfa àmọ́ mi ni àwọn àfa rẹ̀ bẹ̀ wọ́n ní kí ọkùnrin ó mú nǹkan ọmọkùnrin rẹ̀ kó sì tì bọ̀ bí iná ó fún búrẹ́dì kó tì bọ̀ bẹ̀ kó jóná ráúráú ó lóore fún ó sì lájú lọ́lọ́dọ̀ Ọlọ́run ju kó tì bọ̀ obìnrin tó ní ìgìlérí.